ẹlẹ́ èèyàn wa nínú oko lájò àti lẹ́yìn òní níbi gbogbo tí láǹfààní àti gbọ́ àti láti máa wò wá. Ìkànnì Glo Yorùbá náà ni láǹfààní àti máa wò lọ́wọ́lọ́wọ́. Tolúlọpẹ́ Àyìndélé Ògúndòkú náà ní orúkọ mi. Lónìí a wà ní ilé Mọ́remí Májàsórò nílùú Ilé-Ifẹ̀. A wà ní ọ̀dọ̀ Ọwá Ayékéré of Ifẹ̀. Ọwá Ayékéré of Ifẹ̀ ti Ilé-Ifẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n máa bá wa tẹ̀mọ́lẹ̀ sí bí Mọ́remí bí ó ṣe jẹ́ ní pàtó. Káàárọ̀ olé o bàbá. Ẹ pẹ̀lẹ́ olóòtú. Bàbá ẹ dákun ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé. Tó orúkọ mi ni Ọba Ìṣòro Sunday Gbémilékè Òbísànyà tí mo jẹ́ Ọwá Ayékéré of Ifẹ̀ lábẹ́ àṣẹ àti agbára bàbá wa His Imperial Majesty olórí aládé Òkìrìkìrìbìtì Ọọ̀ni àrìmọ̀rí Fáníkàtẹ́gbè lámà ọ̀rọ̀ mọ́sẹ́ fàyàtì aláṣẹ kejì òrìṣà Ọláyélúwà ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì kí ìlú Ilé-Ifẹ̀ kó mọ́ dàrú lásìkò tiẹ̀ o kí gbalẹ̀ ojú káwọ lé mọ́ pẹ̀dín òkè òkè báyìí lẹ́mú rú sí iwájú lakọ́ ẹ̀rín iwájú ni kẹ́ máa lọ bàbá ẹ̀ẹ́dín relẹ̀ láéláé ẹ borí ọ̀tá ńlẹ̀ ẹ̀ṣẹ́gun ọ̀tá lóde ọ̀tá sọ ọ̀tá di amọ́nítí ní abàì mọ́nítí ní ẹ̀lẹ́ máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá o ọkàn yín abalẹ̀ bàbá ẹ kú ayẹyẹ ọdún kẹwàá o ẹ máa ṣe 20 ọdún ẹ máa ṣe 30 ọdún ẹ máa ṣe 40 ọdún ẹ máa ṣe nígbà láyé ẹ ní fi eléyìí ẹ ní fi ṣe àṣemọ́ ọkàn yín abalẹ̀ bí ayé ṣe ń gbọ́ orúkọ yín tí inú wọn ń dùn àìní gbọ́ orúkọ yín mọ́ òní fọ̀ sí yín láéláé ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí o ọkàn yín abalẹ̀ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lórí ìkànnì ẹ kú àsìkò yìí o gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Bàbá ẹ bá wa sọ ní ẹ̀kúnrẹ́rẹ́ ta ni Mọ́remí báwo ni ó ṣe jẹ́ gan ẹ pàtó. Ẹ ṣé tá a bá ń sọ̀rọ̀ obìnrin tó ju ọkùnrin míì lọ Mọ́remí Àjàsorò ní ká pè bẹ́ẹ̀ obìnrin takuntakun tó ju ọkùnrin míì lọ. Mọ́remí jẹ́ ẹni tí ò ṣe é gbàgbé ó jẹ́ mọ́ni gbàgbé ẹ̀dá tó sì wá jẹ́ pé ní èní ní gbogbo àgbáláyé ni wọ́n ti ń gbọ́ orúkọ ìyá wa Mọ́remí Àjàsorò látàrí iṣẹ́ ribiribi tí ó gbéṣe iṣẹ́ mọ́ni gbàgbé. A bí Mọ́remí Àjàsorò ní ìlú Ilé-Ifẹ̀ lágboolé tá à ń pè ní agboolé Yékéré. Orúkọ bàbá tí ó bí Mọ́remí Àjàsorò là ń pè ní Lúkùgbà. Bẹ́ẹ̀ni bàbá yìí ṣe ọdẹ lọ sí ìlú Ọ̀fà òun ló fẹ́ Olóńbẹ tó jẹ́ ìyá tó bí Mọ́remí ó fẹ́ wá sí ìlú Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Wọ́n bí Mọ́remí Àjàsorò bọ́n ṣe ń bí èèyàn ni. Lẹ́yìn ìgbà tí ó wá padà tí Mọ́remí ń dàgbà tá a sọ lórúkọ lọ́jọ́ mẹ́jọ a sọ ní Ọmọ́remí Ọmọ́wùmí onítùmọ̀ Ọmọ́remí tó wá di Mọ́remí àwọn aṣọ tiẹ̀ ló di Mọ́remí Ọmọ́remí Ọmọ́wùmí wá di Mọ́remí tá a bá ní Ọmọ́wùmí a lè sọ pé Mọ́wùmí Adéwálé Déwálé bó sì jẹ́ nìyẹn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ báwo wá ni ó ṣe jẹ́ irú ipa wo ni Mọ́remí ló kó fún Ilé-Ifẹ̀. Ẹ ṣé nígbà tí Mọ́remí ń dàgbà tó ń di ẹni ọkọ gẹ́gẹ́ bí ìtàn tí a bá wọn ní bí Mọ́remí ṣe máa ń múra nígbà ayé ẹ̀ òun náà ni bí a ṣe rí statue tí à ń wò yìí. So lẹ́ẹ̀kan sí ká tó dúpẹ́ lọ́wọ́ bàbá wa His Imperial Majesty olórí aládé Òkìrìkìrìbìtì Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì bàbá ni ó ṣe ibí náà renovate ibí náà sọ ibí di bíbí ìṣẹ̀dá torí bí ó rí báyìí tẹ́lẹ̀ bàbá ló náwó síbí ló ṣe ibí bíbí ìṣeré tí bí fi dibi tí gbogbo èèyàn wá ń wò lénìí tó pé ní gbogbo àgbáláyé kò síbi tí wọ́n ti ń wá láti wá wo ibi tá a wà yìí. So bàbá ni ẹni náà tó ṣe bó ṣe rí. Ẹ ṣeun bàbá nígbà tí ìyá wa Mọ́remí tí wọ́n sì wà ní pẹ̀lú wa ní ara báwo ni ìgbésí ayé wọn báwo ló ṣe jẹ́ ta ni wọ́n fẹ́
ǹjẹ́ wọ́n tiẹ̀ bímọ, ǹjẹ́ wọ́n rìnrìn àjò lọ sí ibòmíì. Báwo ló wá ṣe jẹ́ tó jẹ́ pé a rí ìrere wọn báyìí ní òní yìí? Nígbà tí Mọ́remí ń di ẹni ọkọ nínú àwọn 50 Ọọ̀ni tó ti jẹ sẹ́yìn ìlú Ilé-Ifẹ̀, Mọ́remí fẹ́ 5 nínú wọn. Báwo ló ṣe jẹ́ káwọn lájọ́ táláyé ti dáyé ní àṣà ilẹ̀ Yorùbá la máa ń ṣúpó. Tí ọkọ bá kú, ọkọ míì náà ni obìnrin ó fẹ́, la máa ń sọ pé wọ́n ṣúpó. Ó sì láwọn eré àbí kan tán ti ń ṣe nílẹ̀ Yorùbá náà títí dèní. So Ọọ̀ni Aláyémọrẹ́ ní Ọọ̀ni tó wà lórí àpèrè nígbà náà tí Mọ́remí jẹ́ olórí fún náà ààfin wa yìí ni. So àwa ń pe ogun kan ní ogun àwọn Ògbò, Ìgbòmọ̀kún, àwọn yẹn náà di Ìlàjẹsẹ̀ odò lénìí. Àwọn Ifẹ̀ ni wọ́n o. Àwọn ni wọ́n bínú lọ láti Ifẹ̀ pé ẹgbẹ́ kìíní ìwà àwa ló kàn. Ìlú yìí náà ló ti bẹ̀rẹ̀. So ẹgbẹ́ ìwà àwa ló kàn, wọ́n fẹ́ jẹ Ọọ̀ni. Náà wọ́n á sọ fún wọn pé ẹ lọ ṣe sùúrù, ó ní bọ́n ṣe ń yan Ọọ̀ni ń Ifẹ̀. Wọ́n gbà. Ìdọ̀dọ̀lá àwọn sáà ní tọ́nà àwọn ló kàn, àwọn làwọn máa jẹ́. Ibi tí wàhálà ti dé nìyẹn. Wọ́n wá bínú lọ sí Ìlàjẹsẹ̀ odò lénìí. Àtàwọn bínú dọ̀hùn, wọ́n máa wá lọ́jọ́ 5 òru ọjọ́ àyájọ́ ọjọ́ ìní ní òní lọ́sẹ̀. Wọ́n máa wá òní lọ́jọ́ Afẹ̀. Wọ́n máa wá sí Ilé-Ifẹ̀. Wọ́n máa kó àwọn èèyàn wá Ilé-Ifẹ̀, wọ́n máa kó wọn lẹ́rú. Wọ́n máa ti wá kó wọn lẹ́rú tán, wọ́n á dèlù wọn lọ́hùn, wọ́n á sọ àwọn èèyàn, wọ́n á sọ wọn dẹrú. Ó jẹ́ bí wọ́n ṣe ń ṣe Ilé-Ifẹ̀ nígbà náà lọ. Nígbà tó wá yá, Mọ́remí wá tọ̀ àwọn babaláwo lọ ní kán yẹ̀ òun lọ́wọ́ kan bò. Ó ní káwọn babaláwo kan yẹ̀ òun lọ́wọ́ kan bò. Dọ̀hùn kí la lè ṣe? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, so ó fara dà ìwọ ọmọ ìyá wa Mọ́remí. So ó lè wá fara dà. Mọ́remí dẹ̀ ti bí ọmọkùnrin kan ṣoṣo nígbà náà lọ́hùn tá à ń pè ní Ẹ̀là-Olú-Orògbò. Ọmọkùnrin yìí, so ó ṣetán láti fi ọmọkùnrin yìí, so ó ṣetán láti fi ṣe ètùtù, kó fi ṣe ìrúbọ sí odò Ẹ̀sìnmìrìn. Ìyẹn tó o bá jagun, tó o bá ṣẹ́gun, ó lóun faramọ́. Àlọ́dà. Wọ́n ní ṣùgbọ́n ojú ẹ̀ máa rí o, tára bí ìbá ti dé, o gbọ́dọ̀ fira ẹ lẹ̀. Wọ́n á mú ẹbí ẹrú lọ sọ́dọ̀ wọn. Ìyá wà ń bẹ̀ o, ìpayín kékeré wà ń bẹ̀ o, so ó faramọ́, ó lóun faramọ́. Mọ́remí fara dà á, ìdí tí ó fi jẹ́ ẹni mọ́ni gbàgbé nìyẹn. Ó wá fi ara mọ́. Máa yẹn ṣe dé, wọ́n mú un bí ẹrú, wọ́n mú un lọ sọ́dọ̀ wọn lọ. Ọba wọn nílùú Gbòǹgbà náà, òun ló fẹ́ Mọ́remí níyàwó. Ó rí bí arẹwà obìnrin, wá fẹ́. Láàárín ẹ̀, Mọ́remí wá ń béèrè oríṣiríṣi àṣírí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ni ọba yẹn ti jẹ́wọ́ fún Mọ́remí pé àwọn èèyàn tán máa ń wá sílùú wa ńjọ́ 5 tí wọ́n ń kó borí tá bá ti ń bọ̀ nílùú yín ńjọ́ 5 wá lọ wo yàrá ibi tí wọ́n pa. Ìyẹn costume tán ń dà borí. Èèyàn ni wọ́n ń ṣe ẹranko, wọ́n ń ṣàǹjẹ̀nú, èèyàn bíi tiẹ̀ ni wọ́n. Ìyẹn wá ní tí ẹ̀ máa fẹ́ bá wọn jà ńkọ́, ń tẹ́ bá ti wá igi ọ̀pẹ, ọ̀há ọ̀pẹ, ó ní kẹ́ fi ògùṣọ̀ sí, ó ní kẹ́ ṣáná sí, ó ní kẹ́ fi epo pupa sí, ó ní kẹ́ máa gbé sí wọn lára ni wọ́n máa kú. Iná yẹn sí ń bọ̀, náà yẹn lè rí tí ó gbé lọ́wọ́ yẹn. So wọ́n ṣe jẹ́ gẹ́lẹ́ ni. So bí Mọ́remí lẹ́yìn ọ̀pọ̀ ọdún díẹ̀, Mọ́remí wá sá wá Ilé-Ifẹ̀, ó wá sọ àṣírí yẹn fún wọn. Ó jẹ́ bí tí ó ti ṣẹ́gun àwọn aráabí yẹn. Láti ìgbà náà lọ́hùn, lógun kankan ò ti ja ìlú Ilé-Ifẹ̀ mọ́. Àwọn aráabí wá gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wá, nígbà táwọn máa dé bí Ifẹ̀ ti dúró dè wọ́n. Torí pé Mọ́remí ti wá, ó ti wá sọ àṣírí yẹn fúnfẹ̀. Òun ló bí ọdún Èdì Mọ́remí festival tá à ń ṣe dèní. So báwọn yẹn ṣe ń bọ̀, wọ́n gbé náà yẹn, Ifẹ̀ gbé náà yẹn sí wọn lára, wọ́n pa wọ́n, wọ́n kó wọn lẹ́rú padà. Láti gbà yẹn lógun kan èyí tí í jà kò borí ìlú yìí títí tí bá ṣe ń sọ yìí. Ẹ ṣeun bàbá. Gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ, ìyá wa Mọ́remí wọ́n fẹ́ odidi ọba 5 gẹ́gẹ́ bí àṣà ìgbà náà. Bóyá ó wù wọ́n bẹ́ẹ̀. Ṣùgbọ́n láàárín àwọn ọba 5 yẹn, ṣé wọ́n bímọ fún ẹnìkankan nù wọn? Ẹyọ kan, wọn àdẹ̀ bí fún kankan náà àwọn ọba yẹn. Ọba Arísí ni bàbá tí ó bí Ẹ̀là-Olú-Orògbò fún. Nípa ọmọ tí
tí ó fi rúbọ yẹn àwọn kan wọ́n ń gbà bí ẹni gba ọtí wípé pé kò padà fi ọmọ yẹn rúbọ àwọn kan ní odò yẹn ó gba ọmọ àti bẹ́ẹ̀. Odò yẹn gba ọmọ, odò yẹn gba ọmọ, ó gba Ẹ̀là Olórogbo yẹn gẹ́gẹ́ bí àdéhùn, ó gbà ṣùgbọ́n níbi ò fọmọ kankan sáyé lọ tó fi padà dẹ́bọra. Ìyẹn ni wípé wọ́n fi ara wọn jìn. Ìdí tí wọ́n ṣe ń ṣèrántí ẹ̀ nìyẹn. Kì í ṣe wọn fara wọn jìn gan fún Ilé Ifẹ̀ nìkan, fún gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire lápapọ̀. Tí gbogbo bá ilé ja orírun gbogbo ti ja. Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́. Ilé ó dàwó ni. Àbí. Ilé ó dàwó ni. A mọ̀ tẹ̀síwájú lágbára Elédùmarè. Bàbá, ọdún Mọ́remí tí àwa ń ṣe lónìí, báwo gan ni a ṣe ń ṣe ní pàtó? Kí ni wọ́n fi ń ṣe ọdún Mọ́remí? A máa ń bẹ̀rẹ̀ ọdún Mọ́remí ní ọjọ́ kejì tá a bá ti parí ọdún Ọlọ́jọ́. Ọjọ́ kejì tá a bá ti parí ọdún Ọlọ́jọ́ la máa ń bẹ̀rẹ̀ ọdún Mọ́remí. Tá a bá ti ń parí ọdún Ọlọ́jọ́ tán báyìí, ọdún ìdí Mọ́remí bẹ̀rẹ̀. A dẹ̀ máa ń ṣe odidi oṣù kan la máa ń fi ń ṣe. Èyí tá ń ṣe lóru wà ńbẹ̀, èyí tá ń ṣe lọ́sàn-án wà ńbẹ̀. Ibẹ̀ lèmi ti jẹ́ custodian tó ṣe pé èmi ni máa díjọ́ ọdún fún bàbá Ọọ̀ni àti fún gbogbo Ilé Ifẹ̀ lápapọ̀. Níjọ́ tí wọ́n bá sọ pé wọ́n máa kálẹ̀, èmi náà lẹ́ni náà. Ọjọ́ yẹn lọ́jọ́ tán máa ń tìlù, èmi máa tìlù, bàbá Ọọ̀ni ló máa ṣe. Ìyẹn ọjọ́ yẹn náà èmi náà ni. Níjọ́ tí wọ́n bá fẹ́ médì, ìyẹn lọ́jọ́ ọ̀fọ̀ràn, èmi náà ni. Níjọ́ tí wọ́n bá fẹ́ ṣe násàn, tá máa ta násàn jọ́ ọdún ìdí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ní iṣẹ́ ìjọ yẹn gẹ́gẹ́ lọ́jọ́ tí máa dáná, tí máa wá jẹ, tí máa kẹ́ gbogbo òru. Ẹrú máa jẹ, tọmọ máa jẹ, tonílé ajẹ, tàlejò ajẹ, tó ń kálukú ajẹ, tá a máa mú, tí ò sì já, tí ò sì ta, tí ò sì pé láti bolo ti wá, òun kálukú jókòó ká jẹ ká mú ni. Yẹni pé à ń ṣe ọdún àyájọ́ ọdún ìdí ní ìrántí Mọ́remí Àjàsorò. Ìjọ yẹn náà máa gbé iná yẹn jáde, iná tí ó fi ṣẹ́gun fún gbogbo Yorùbá lápapọ̀ yẹn. Ìjọ yẹn náà máa tan náà yẹn jáde tí gbogbo wa dẹ̀ máa lajú rí, tó ń kálukú wa máa fi náà yẹn ṣàdúrà ìṣẹ́gun fúnra ẹ̀, àdúrà àṣeyọrí, oríṣiríṣi gbogbo àdúrà tó bá ń fẹ́, tó bá ti lajú rí náà yẹn báyìí ló máa ṣàdúrà gbogbo tó bá fẹ́. Ẹ ṣeun bàbá. Kí ni àwọn ohun tí a máa ń pèsè? Tá a bá fẹ́ ṣọdún, yìí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Ò ṣe sọ lórí afẹ́fẹ́. Sọ ẹni tí ó bá ní àdúrà tó fẹ́ ṣe nídìí Mọ́remí á wá, á sọ àwọn nǹkan tó bá fẹ́ tó gbọ́dọ̀ ṣe, á sọ fún un. Gbogbo tá à ń lò yẹn ò ṣe sọ lórí afẹ́fẹ́. Ó ṣe é pé tí irú ẹni bẹ́ẹ̀ tó bá wá tó ṣe àwọn ìwúrò yẹn pẹ̀lú inú kan. Tàbí tí gbàgbọ́ ẹ̀ bá ti rọ̀ mọ́. Á wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ni. Bàbá, ẹ má bínú, ǹjẹ́ ẹ lè sọ fún wa nípa èèyàn kan tàbí méjì tó jẹ́ wípé wọ́n ti dàrú àníyàn báyìí tó jẹ́ gbogbo wá sí ìmúṣẹ? A lè sọ pé méjì, a lè sọ pé mẹ́ta olóòtú. Torí pé tí n bá ní dọwọ́ borí Elédùmarè àtòrí Ọlọ́run ọba tó nílé ayé tó dá gbogbo wa, àwọn tí èmi gan tí mo dúró yìí yàtọ̀ sí tí ó ń ti ọ̀dọ̀ bàbá wá gẹ́gẹ́ bíi pé bàbá ń fún mi, àwọn tí wọ́n ń fún mi láti ta láwọn tá a ṣàdúrà fún tàdúrà ń gbà, wọ́n ń fi ẹ̀mí ìmoore hàn. Àwọn dà ẹ̀mí ń ṣe ètò máa mọ́tí wá, ètò máa móbì wá, ètò máa ní omi tútù tó ń nírè tó ń mú wá. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ń bá wa lára mu. Bó ṣe jẹ́ ni àwọn èèyàn mẹ́mí ìmoore wá gidi tí a dẹ̀ tún ń rí tí àwọn míì náà ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà kan máa bọ̀. Yóò túbọ̀ máa júṣe. Àṣẹ o. Àṣẹ o. Ọ̀bẹ bá ṣe ń yìn, a máa dún. Àṣẹ o. Ọ̀bẹ bá ṣe ń náwó, ọwọ́ a máa tó. Àṣẹ o. Bàbá, tí a tó ka gbogbo ẹ̀lẹ̀, a tó kásẹ̀ ẹ̀lẹ̀, gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́tùn lósì ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátápátá báyìí, tó jẹ́ wípé ogun lọ́tùn, ogun lósì, Fúlàní níwá, Fúlàní lẹ́yìn, agbésùmọ̀mí káàkiri gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire, wọ́n ti bẹ́ẹ̀ pa àwọn èèyàn wa tán. Bàbá, kí ni ká ṣe? Olódùmarè náà ni a máa ké pè. Ọlọ́run á dẹ̀ bá wa ti ààrẹ orílẹ̀-èdè wa, Ọlọ́run á bá wa tì wọ́n lẹ́yìn.
wọ́n ṣe ń gbìyànjú ọlọ́run ọba ò ní jẹ́ kí apá okun wọn. Àwọn aláṣekù wọ́n tì wọ́n lẹ́yìn, àwọn aláṣekù àbá wọn ṣe. Ẹrù àgbà ni, ẹrù ńlá dẹ̀ ni, kò ní wọ̀ wọ́n lọ́rùn. Wọ́n á dẹ̀ gbé lágbèyè. Àrùgbó báyìí ní pèrègùn ń ru mọ́lẹ̀ tiẹ̀. Lágbára lọ́wọ́ Elédùà, ọrùn ò ní wọ ààrẹ wa, wọ́n á gbé lágbèyè. Ẹ̀mí, ọgbọ́n, ìmọ̀ àtòye tẹ́lẹ̀dùmarè tó fún Sólómọ́nì ọba ńjọ́ kìíní á fi jogún fún wọn. Ẹ̀mí ìmọ̀ tí wọ́n fi tukọ̀ orílẹ̀-èdè, tí wọ́n fi gbé dé bí iyè. Ọgbọ́n ìmọ̀ yẹn Elédùmarè á fi jogún fún wọn. Òye tí wọ́n fi tukọ̀ orílẹ̀-èdè débi tí ó fi lápẹẹrẹ, tí ó fi nítumọ̀, Elédùmarè kò ní fi wọ́n wọn. Gbogbo ọ̀nà tí wọ́n ó gbé gbà kò ní jẹ́ èèwọ̀ fún wọn, kò sì ní jábàámọ̀ fún wọn láéláé. Wọ́n á ṣàṣeyọrí lágbára Elédùmarè. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń dọwọ́ bò lọ́tún dọwọ́ bò lósì, Elédùmarè lọ́ba aláàbò, á jẹ́ kí ààbò ẹ̀ á jẹ́ kó dájú lórí gbogbo wa pátá, nílé lóko àti lẹ́yìn odi. Ọkàn gbogbo wa balẹ̀. Ẹ ṣé. Ní àṣekágbá, ẹ bá wa wúre fún gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire àti ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáláyé. Àwa dágbére fún àgbáláyé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù oòjíire ní gbogbo àgbáláyé, jákèjádò àgbáláyé, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi àti ibi tí ẹ ti gbọ́ mi lásìkò yìí, àti gbogbo ibi tí kànnì tátẹ́gùn kànnì máa fẹ́ dé. Atẹ́gùn kì í fẹ́ kó mọ́ kan ara igi lóko. Àdúrà tí a ṣe ń rọ̀lẹ́ yìí á kan gbogbo yín lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Wípé tímọ́tímọ́ báyìí ní máa ẹni wo àgbò ló máa ń mọ́rí. Gbogbo àdúrà tá a bá ṣe lénìí á mọ́ gbogbo yín o. Ọkàn yín á balẹ̀. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, wọn ò ní rùkú yín wálé o. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé. Bàtà ọ̀fọ̀, bàtà àbànújẹ́, ayé ò ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Inú yín á dùn. Wá ní gbòòrò òkèrè kẹ́yìn náà bú sẹ́kún. Àjọ máa gbọ́rò ayọ̀, yóò dùnnú lájọ máa gbọ́ síra wa. Ọkàn yín á balẹ̀. Àtèrè àtòjú owó òun lẹ máa mú délé o. Ẹ ní tàjò pé sájò. Ọkàn yín á balẹ̀. Àwa náà tá a wà nílé náà, àwa náà ò ní tọrọ jẹ, àní tọrọ mọ, àní tọrọ náà, àní tọrọ lò. Gbogbo báyìí ló máa ń sojú owó, ire gbogbo á sojú gbogbo wa lápapọ̀. Àwọn tó ń darí wa náà gẹ́gẹ́ bí adarí ní kóòtù oòjíire, nǹkan ò ní ṣe gbogbo wọn. Ọkàn gbogbo wa pátá ló máa balẹ̀. Inú wa dùn, ayọ̀ wa kún, àní wàhálà, àní ìdààmú. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú lápapọ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dàrú lápapọ̀, South West ò ní dàrú lápapọ̀. Gbogbo ibi tí ó ń jẹ́ Nàìjíríà pátápátá kò ní dàrú láéláé. Àní rógun àdájà, àní rógun àtẹ̀yìnjà. A rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Ọkàn wa balẹ̀ tó, ó balẹ̀ ó dàṣẹ o. Ẹ ṣeun, a dúpẹ́ wa.